bàbá yìí dá bàbá ibùdó lọ́wọ́ ẹ jáde. mọ́dé yìí má bínú iṣẹ́ rẹ náà ni mò ń ṣe ó sì ti parí. kẹrin ẹjọ ọmọ yẹn mo nífẹ̀ẹ́ ògùn dára fún mi ẹ kó gbóná dáadáa. wọ́n mọ́ sọ̀rọ̀ jù èmi náà ń pè ní ògbójúlóògùn sọmọ àjẹ́nìkó oògùn tá a ṣàtì òjẹ́wé rẹ̀ lókù kan wo kí ni òun rè kò jù báyìí lọ ṣe bá mọ ni kó nífẹ̀ẹ́ rẹ kó nífẹ̀ẹ́ mi ó bàbá ṣe flenge mo fẹ́ kó nífẹ̀ẹ́ mi. kó nífẹ̀ẹ́ rẹ bẹ́ẹ̀ni ó ti nífẹ̀ẹ́ rẹ ìwọ kàn tẹ sọ́nà báyìí tó bá ti dá kọjá ìfẹ́ rẹ ni ó mú mú jù láyà rẹ̀ ìfẹ́ rẹ sí tiẹ̀ yóò ju ti Romeo and Juliet lọ ẹ ṣé bàbá. ṣùgbọ́n o tó bá ti nífẹ̀ẹ́ rẹ tán o ò gbọ́dọ̀ sọ pé ò ṣe mọ́ o tó bá lò ó ṣe mọ́ ó ya wèrè láyé wọn mọ gbọ́ lọ́rùn. báwo máa ń sọ pé mi ṣe mọ ọmọ fáyìn tó yẹ ní kí n sọ pé mi ṣe mọ ẹ mú gún wa bàbá. ó ti lọ. kò sí wàhálà mo jẹ́rìí yín bàbá. mo dé tán. mo jẹ́rìí rẹ bẹ́ẹ̀ ń tiẹ́ rí yahoo boy no laptop kárí láì. Hello. Hello. Come. Okay, I'm coming. God have mercy upon us. Mama, kí lẹ̀ ń wá kiri? Ẹ sì ní bá mi. Bẹ́ẹ̀bù! Ẹni sùúrù. Tó bá ti nífẹ̀ẹ́ rẹ tán ó ò gbọ́dọ̀ sọ pé ò ṣe mọ́ o tó bá lò ó ṣe mọ́ ó ya wèrè láyé wọn mọ gbọ́ lọ́wọ́. Ẹdúná. Ìwé ni káyọ̀ wà lọ ọ̀nà làákù forí kẹ. Padà sínú ilé ọtí gbàgbé pé mo gbọ́ bẹ̀ kaná. Sọ̀rí àwọn abọ́ ń fọ̀ wọ́n. Tó o bá ti sọ bẹ̀ kalẹ̀. Gbé ọkà kaná kọ́ yí ọkà fún mi. Sọ mi yọ ń bọ̀ ní ìsìn bí ẹlẹ́jà ló ní yọjú sóhun. Sọgbọ́ ọkọ mi. Ní bá mi, ìdáhùn. Ẹni sùúrù. Bàbá.